Ìgbà ọdún kan ni fún Ọláìdé Àkámọ́ ọmọ láṣọ tí ń sọjọ́ bí lónìí gorí jẹ́ pẹ́ láyé. Ṣèbí bọ́dún bá dé níṣe lọ lọ́dún mọ́dún ẹ̀ lọ́dún bó bá dọ̀dún orógbó níṣe lórógbó ń gbó. Ẹni ọdún bá bá láyé bá bẹ́rù wọn dúpẹ́ kò ló èèwọ̀ àtọ́kí àgàn lónímọ̀ bóun kábùrò òun tí ń sọjọ́ bí lónìí kórìjẹ́ ó pẹ́ láyé. Ọmọ láṣọ tí ń sọjọ́ bí lónìí kórìjẹ́ ó pẹ́ láyé. Ó mọ̀ ṣe àpá rẹ̀ ó sì mọ̀ ká Olódùmarè onígorí rẹ̀ ó burú. Ó ti sọnù iná kórìjẹ́ ó pẹ́ láyé. Olódùmarè onífọmọ pa ọ́ lẹ́kùn iye ọmọ tákàrà bá kó wọnú epo iye rẹ̀ ní kó bọ̀. Àtọ́kẹ́ ló ní bọ́ délé kí n kí ọ délé kí n bọ́ délé lé bàbá tó bí ọlọ́mọ Ẹ̀gbá ọmọ Lísàbí agbègbè àkàlà ọmọ erinjogun ọlá ọmọ òṣìlẹ̀kùn palẹ̀kùn dé Ẹ̀gbá alábí olúmọ níbi olúwa gbé fi mọ́ Ẹ̀gbá ń gbálé Ẹ̀gbá ń gbaná kò sóhun tẹ̀yìn òkì ń gbálé bàbá tó bí yín lọ́mọ lákéjọ bí ọmọ asẹ́rẹ̀ tí mú mi kíkan ọmọ yimuyimu lóró ń ké yànmùyànmù lóró ń fọ́ ọjọ́ kìíní lé bàbá tó bí yín lọ́mọ tí mo ní ẹ fòrò yín hàn mí wọ́n ní gúnyán lẹ́bẹ́ kí n ro kàkọ́ mi ní jọjọ mo gúnyán lẹ́bẹ́ mo ro kàkọ́ mi ní jọjọ kàkà kẹ́ fòrò yín hàn mí kí pẹlẹbẹlẹ gbélé lọ́wọ́ ó tún délẹ̀ kejì ẹ̀wẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ mo ní ẹ fòrò yín hàn mí wọ́n ní gúnyán lẹ́bẹ́ mo ro kàkọ́ mi ní jọjọ kàkà kẹ́ fòrò yín hàn mí kí pẹlẹbẹlẹ gbélé lọ́wọ́ ó tún délẹ̀ kẹtẹ ẹ̀wẹ̀ nílé bàbá tó bí yín lọ́mọ wọ́n ní ẹ fòrò yín hàn mí wọ́n ní gúnyán lẹ́bẹ́ mo ro kàkọ́ mi ní jọjọ kàkà kẹ́ fòrò yín hàn mí kí pẹlẹbẹlẹ gbélé lọ́wọ́ bàbá yín ní sẹ́mu mọ̀ pé yìmú lóró ń gé yìmú lóró ń gé yọ̀mùyọ̀mù lóró ń fọ́ Ẹ̀gbá ọmọ oró lọ́dọ̀ ọmọ asẹ́rẹ̀ tí mú mi kíkan ẹ ti sọdún yìí náà kórè jẹ́ pẹ́ láyé ọ̀rọ̀dún jòdún àròsù jòṣù ọdọọdún ní sápó ń rúwé ọdọọdún lérú àwọn wá ọdọọdún là ń rórógbó ọdọọdún lára húsà ọdọọdún láàárọ̀ mọ́bì lórí àtẹ ọdọọdún ní kájọ mọ́ ríra wa ojú àṣà kì í rí bi tàwòdì kì í rọrùn ojú yóò ní rí bi níjọ́ ayé gbogbo ire lọ́tún ire níwájú ire lósì kó fi lé yín ṣe bùgbé ayé lópin kó fi lé rẹ̀ sọ dẹ̀dẹ̀ ìgbà ọdún kan ni.